from Mama Olajobi to so beautiful. Yeah, she's so, so homely. Very humble and respectful. Tell us about your work. And you have got two verses on your life. Apart from Big Oko watching the war, you know her best. What kind of person? Amira, I'm on Meji. Meji, welcome. Mopetani, Mopetendi, Mokemi Sowo, Mbabi, Mbayo, Ejire. My mom, I love you so much. I love you so, so, so much. Mokotu Mbasa Owo, Fuyani. Yadada. She's so dear for me. And I love her very much. Amira, I love you. I love you. I love you. You are so much for me. When I don't see anybody, you are there for me. I love you. Now, see, if I knew you were going to do this, because when I was coming, it cost me 15,000 naira to do my makeup. And now it's all messed up. Why would I have to cry? Why cry, Yoni? Like, God, I know what love. Yahweh.
Sallallahu alayhi wa sallam. Ọgọ́ta ọdún lónìí, a mọ̀ pé àbúrò wa lọ jẹ́
ẹni tí mo pè láti mi lẹ́ẹ̀kan máa búrò mi ni máa mi ni ẹ̀gbọ́n mi ni kọ́lọ́ ọba kó dàpọ̀ kó ṣàánú ẹ̀ wàá ṣe oore ọgọ́rùn-ún ọdún bọ́bá wá sọ ọgọ́rùn-ún ọdún èyí tó kù ó kù sọ ọmọ ọlọ́run àmọ́ mo fẹ́ kọ́ sọ ọgọ́rùn-ún ọdún dédédé láyé lẹ́yìn ọgọ́rùn-ún ọdún èyí tó kù ó kù sọ ọmọ ọlọ́run. Yetunde Wunmi láti ijọ́ tí èmi ti mọ̀ kò sí nínú ẹni tó ń bínú kò sí nínú ẹni tó ń báyàn jà kò sí nínú ẹni tó ń sọ̀rọ̀ àbòsí lẹ́yìn kò sí nínú ẹni tó jẹ́ pé tẹ́ẹ̀bá sọ̀rọ̀ pamọ́ sí lọ́wọ́ pàápàá ìgbà náà ló máa fi ọ̀rọ̀ bí bẹ́ẹ̀ bá tún débẹ̀ tẹ́ ẹ sọ pé ebi ń pa yín kò ní sọ pé à èmi ni mo fún lágbájá lóúnjẹ lánàá ìwà tí mo mọ̀ sí ìwà láti ìgbà tí mo rẹ̀ ti mọ̀ ìwà rere ti ń tẹ̀lé lẹ́yìn bọ̀ ọlọ́run á túnbọ̀ ṣe dáadáa fún èmi rafiu balógun mo fi ọwọ́ ẹ̀ sọ̀rọ̀ yìí pé kódà tí wọ́n bá ní ó ṣe nǹkan kan lẹ́yìn tí mi ò bá sí ń bẹ̀ màá jáde tí wọ́n bá sọ pé nǹkan burúkú báyìí ló ṣe ní agbára ọlọ́run ọjọ́ ibi tó ń ṣe yìí kò ní fi eléyìí dágbére fáyé á túnbọ̀ ṣe 70, 80, 90, 100, 150 kódà tó bá kú ní 150 òun bó ẹbí lè kó ṣán kú ni ọlọ́run á túnbọ̀ ṣe dáadáa fún o.